we have Oríkì /Akewi by Daniel Falana, Ayomide Adetifa, and Mrs. Taiwo. This is going to be eulogy and adages in Yoruba language. This is typical Yoruba culture. We have different ways of talking to ourselves or appreciating ourselves. And the first one is sort of reference to God and a prayer for everyone in the audience, which will be by the children. Ready? Kábíyèsí says he will rule over your life. Jagumolu says he will fight your battles. Ẹ̀fúùfùlẹ̀lẹ̀ says he will shake the ground for your sake. Àwámárìdí says your secrets will not be known. Awímáyẹun says whatever you proclaim shall come to pass. Atẹ́rẹrẹ kárí ayé says your name shall be known throughout the world for good. Ọba èmi ni má ṣe bẹ̀rù says you shall fear not because he is with you. Ọba Ajípọ̀jọ́ ikú dà says your days on earth has been prolonged. Ọba Kábíyọ̀sí says you shall become an unquestionable authority. Ọba Adúrótini lọ́jọ́ ìṣòro says he will be with you in your trying times, and that your enemies will not rejoice over you, and that you will laugh last. Amen. Fìtílà orí ìtẹ́ says he shall lighten your path and give you direction in life. Ọ̀pá ibidà says he will turn your trials and difficulties to testimonies. Ọba àìgbàgbé says he will remember you for good. Ọba àìkú says you will live but not die. Amen. Amen. And the next one is a challenge for us as Yorubas to think. Okay, wọ́n ní Yorùbá ronú, think. Mo bójú wáyé o, wáyé ṣámálámálá. Mo bójú wáyé o, wáyé ṣámálámálá. Mo máa bójú wọ̀run òkùnkùn ló ṣúbolẹ̀ o. Mo máa bójú wọ̀run òkùnkùn ló ṣúbolẹ̀ o. Mo ní ẹ̀ẹ́rí yìí o. Kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ òrukàn o? Ọmọ Oòduà o. Yéyéyéyéyé. Àwa máa ń ṣe ohun ọ̀rọ̀ ńlá ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń ṣera wọn jìnra wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ́bi fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bi. Wọ́n polè kó wàjà, wọ́n tún polóko wá mu. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n ọ̀hún náà ló sì tún wá sílé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń jọ̀gá látọjọ́ tó ti pẹ́. Wọ́n tún wá padà dẹ́ni à ń fọwọ́ tì sẹ́yìn o. Yóyóyó Yorùbá ronú o. Yóyóyó Yorùbá yóyó bí iná alẹ́. Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóyóyó Yorùbá ronú o. And the next one in our culture, we have dances and songs for our children. We have very special children like the Ibeji, like the Ojos, like Dada, Ige Adubi, and so on. But for today, because of our time, we are just going to do the Oríkì of Ibeji.
ìwòyílà ọba ọmọ àbí olùkọ́ ọ̀rọ̀ àpọ̀jọjọ wọ̀lú wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ìbábí ìbáyọ̀ ọmọ wọlé aláṣọ ó fẹsẹ̀ méjì bẹ́ sílé alákìsà kẹṣẹ́ ó sa alákìsà àdónígba ọ̀ṣọ́ èjì òjọ́ àfijọ́ ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá rẹ̀ òtètè jẹ́ onílẹ̀ gbalẹ̀ ẹ̀dùn máa gbárí igi réferéfe ẹ̀dùn pẹ́lẹ́ngẹ́ orí igi tọ̀rọ̀gì ní orí ìrókò ọ̀gọ̀jìgọ̀rọ̀rọ̀ olówó orí mi àlẹ́ ẹlòmíì ajífìlùgì olókun ajíkẹ́gbẹ́. èjì rẹ̀ wù mí yéye o èjì rẹ̀ wù mí yéye o ẹ̀tún jọ bí èjì rẹ̀ ará ìṣokùn èjì rẹ̀ ará ìṣokùn èjì rẹ̀ wù mí yéye o ẹ̀tún jọ bí èjì rẹ̀ ará ìṣokùn ìyáálé ìlẹ́jì rẹ̀ fèjì rẹ̀ mọ́ra olówó orí wọn rà o ìyáálé ìlẹ́jì rẹ̀ fèjì rẹ̀ mọ́ra olówó orí wọn rà o mo ti rẹwà níjókòó mo repo níṣòdẹ̀kẹ́ mo ti rẹwà níjókòó mo repo níṣòdẹ̀kẹ́ ìyáálé ìlẹ́jì rẹ̀ fèjì rẹ̀ mọ́ra olówó orí wọn rà o ìyá wa mi bàbá wa mi torí mo bí bèjì o ìyá wa mi bàbá wa mi torí mo bí bèjì o ìyá wa mi bàbá wa mi torí mo bí bèjì o ìyá wa mi bàbá wa mi torí mo bí bèjì o mo ti rẹwà níjókòó mo repo níṣòdẹ̀kẹ́ mo ti rẹwà níjókòó mo repo níṣòdẹ̀kẹ́ ìyáálé ìlẹ́jì rẹ̀ fèjì rẹ̀ mọ́ra olówó orí wọn rà o ìyáálé ìlẹ́jì rẹ̀ fèjì rẹ̀ mọ́ra olówó orí wọn rà o ìyáálé ìlẹ́jì rẹ̀ fèjì rẹ̀ mọ́ra olówó orí wọn rà o mo ti rẹwà níjókòó mo repo níṣòdẹ̀kẹ́ mo ti rẹwà níjókòó mo repo níṣòdẹ̀kẹ́ ìyáálé ìlẹ́jì rẹ̀ fèjì rẹ̀ mọ́ra olówó orí wọn rà o. táyé lolú masalaki sàdó nígbà aṣọ bàbéjì rẹ̀ ọ inú mi á dùn bàbéjì rẹ̀ ọ inú mi á dùn ẹ̀rù ò bà mí o rárá o rárá o àyà ò fò mí o rárá o rárá o èjì rẹ̀ dára mo lẹ́kọ̀ọ́ nílé mo lẹ́wà nílọ dẹ̀dẹ̀ oṣù táyé